نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوكل عليه ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار ليتي أدوقف الله أشي الصلاة فما نبوى محمد صلى الله عليه وسلم المبعوث ورحمة للعالمين النبي تي الله سبحانه وتعالى توبيدي ولما جاء إكا أتي آنو gbogbo àgbà ńlá yí tí a sọ́látù náà kó máa bá wọn ara ilé ànábì àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama lẹ́yìn náà a máa tẹ̀síwájú nínú ibi ìdínlá lórí àwọn àlàyé ọ̀rọ̀ tá ń bá lọ èyí tá tájì rẹ̀ ní dìfá an sọ́há batil àtọ́há wal a'immatil al'ala eléyìí ni tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lẹ́nu láàrin pé a wá ń ṣàlàyé ọ̀rọ̀ yìí lọ́wọ́ a wá rí pé àwọn tí wọ́n dọ́rọ̀ yìí lẹ̀ bí irú àwọn mudirul markaz
àtàwọn ọmọ tó ń gbàgbà fúgbà lọ́dọ̀ wọn a rí pé àwọn náà tún ti wá bẹ̀rẹ̀ padà wọ́n sì ti bẹ̀rẹ̀ awuyewuye wọn láti bí ìjẹta àmọ́ ń gbà tó di lánàá wọ́n ti wá ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ àwọn sọ̀hábí ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam wọ́n ti wá gbóríbọ̀ díẹ̀díẹ̀ àwọn náà sì sọ pé àwọn ń gbóríbọ̀ ni àwọn sì ń bọ̀ wá wọlé tọ̀ tó sì ti pẹ́ táwa ti ń retí pé kán má jẹ má ṣàlétí tí má kán ṣe kí ni jẹ má kán wọlé kalẹ̀ kálukú lè mọ tó wọn tọ̀ ìgbọ̀rọ̀ wa rí báyìí lábíwá wò pé ó dà àmọ́ tẹ̀síwájú náà ni bẹ́ẹ̀ sì ni bí a fẹ́ gbéyàwó lé ní kíjọ mọ́ àwọn gbàgbé tẹ́lẹ̀ ó ní pé ìjẹ́ múnáfíkì ń bẹnu àwọn sọ̀hábà alfáàrí kò bẹ́yìí na sọ̀hábà tí àtọ̀hár wà ní wọn náà fi kí ní alẹ́jáàs fi láhàdì nàbàwò ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn múnáfíkì tánjẹ́ ní ìdọ̀tí àtàwọn sábẹ́ ànábì tánjẹ́ ní mímọ́ lásìkò ànábì àmọ́ ẹ̀rí pa àwọn ìjókòó ta sí lọ pé á jókòó méjì àbí mẹ́ta láti ṣe lórí tọ́pìkì àti tí ó yé jàn mọ́ pé ìyàtọ̀ ń bẹ láàrin àwọn sọ̀hábà àti àwọn múnáfíkì ọlọ́sì ni ó yé jàn mọ́ alhamdulillah èyí tá a wá ládéhùn lé nípa afẹ́ ṣàlàyé ó ní pé irújú àwọn tó wá ń pa àwọn sàábé ní múnáfíkì afẹ́ rẹ́spọ́ǹdì sí i àbí torí àwọn náà láwọn àyà kùránì kan tán sápamọ́ sí lábẹ́ wọ́n sì láwọn àdífì kan tán sápamọ́ sí lábẹ́ àwa fẹ́ yọ gbálẹ̀ tì dí àwọn àyà yìí afẹ́ gbágbó wọn kúrò lábẹ́ rẹ̀ ẹ mọ́ sá sáwọn àyà yìí lábẹ́ ìwíkúwí tí yín tẹ́ fẹ́ wí ẹ wí kẹsì dágbó lórí ẹ̀ ẹ má sàṣàbẹ ayé alùpùpù ní wọn fi takú alùpùpù a èyí ò ní tàwa fẹ gbéyẹwò lẹnu láti fi àkọlé tèmi ní èrújú mudir madras lórí pípé àwọn àkànnú àwọn sọ̀hábà ní múnáfíkì èrújú àwọn ayé àkànnú àwọn náà ṣáàdì ìyẹn ni wọ́n á jẹ́ ká lọ sórọ́tún nìṣà aya ti won lo nbe awo be baba si ko nu suratu nisa a tun wa pada wa sinu suratu tauba awon aya meje jita si ni tan lo nu won si badi si kan ama sa ju ka to lo ka to wonu be n lo lana mudiu soro kan tori oro awon sahaba yi na èyí ò lákọ̀ọ́kọ́ fi ṣe bí ẹni bẹ̀rẹ̀ kátó wa wọnú ojú wọn wọ́n ní láti mọ júwe àwọn àkànnú àwọn sábẹ́ ànábì wọ́n ń fèsì gbáwọn èèyàn láwọn bú àwọn sọ̀hábà ṣẹ́sìmọ̀ pé àwọn ọmọ wọn ti ń sọ pé wọ́n bú sọ̀hábà àbí kódà ń gba àwọn ọmọ wọn ti ń sọ bẹ́ẹ̀ àwa gan ti ń wo pé àmọ̀ ti ń dúpẹ́ fún èmi wá ní mùdírù là ń retí káwọn náà sọ páwọn òbú àwọn àṣé sakata alifani wà náà tọkọ fọlifani òwe lárúbáwá ni ìjọ ẹni rẹ bá ti ń retí kéèyàn kó sọ̀rọ̀ gidi kan ó ti wá dákẹ́ fọ lọ́rùn lágbó wa ní sakata alifani ó dákẹ́ fẹ́ gbẹ̀mọ ọjọ́ ó dákẹ́ fẹ́ gbẹ̀rún wákàtí ó dákẹ́ fẹ́ gbẹ̀rún àkókò wà náà tọkọ àmọ́jọ́ tí ó padà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó takú tọ́lọ́run ló sọ níjọ́ tí ó padà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó kí tó takú lólo tẹ́ ń retí òun ló padà wá sọ a retí kí mùdírù náà jáde pé ìwọ àwọn sọ̀hábà
kódà yìnbó ibùdó tèmi à ẹgbẹ́ já pẹ́lú sí ti ń tú ọ̀rọ̀ ń ṣe bí àwọn àbúṣọ àbá kódà àwọn àbúṣọ ibùdó tèmi à já pẹ́lú ti ń dọ́gbọ́n gbé sórí ààrẹ òun fẹ́ protẹ́tì wọn kó lè jẹ́ pé òun lámọ̀ọ́rán ká lè máa sọ pé òun lòún gbú àwọn ibùdó tèmi à pé mo dírú ògbó àwọn ibùdó tèmi à mo dírú bẹ̀ẹ̀kan wá jáde bí ọ̀rọ̀ yìí náà ta ní ibùdó tèmi à táwọn ò lè bú ta ní wọ́n gbàgbọ́ àbí táwọn ò lè bú ẹ láwọn ń gbọ́ àwọn sọ̀hábà onídìímọ̀ òrùlẹ́jọ́ kálukú wa náà ẹja jọ fi ti ara wa gbọ́ a sì fèsì lórí ẹ. Ṣé bó àlẹ́bí wọn kú sàábé sàábé òní àwọn sàábé ò búra wọn wọn láàlà sí ara wọn sí wọn búra wọn tààrà. Ó dá ẹ bá bú sàábé wọn lé wọn bú sàábé sàábé wá jẹ bàbá rẹ. Àlẹ́bí tó yẹ kó o gbèjà kó o gbèjà rẹ̀ lọ. Àáfáà yín Muhammad Abdul Wahab kò bú àlẹ́bí. Kódà kò ṣe máa gbọ́ nǹkan tá yẹn kéèyàn gbọ́dọ̀ pé ń kéfèé yìí sí. Ó ní síra ẹ wà gbogbo kan tó ní ìlú tó fi àlẹ́bí wí ọ̀pá ọwọ́ ẹ̀. Ó ní pé ọ̀pá àwọn ilóore ju àlẹ́bí lọ. Yes. Ẹ̀mí ò ní sọ̀rọ̀ kan tí ò sí tí ò lẹ́rì o. Pé ọ̀pá tó ń fi rìn ọ̀pá ọwọ́ mi olóore ju àlẹ́bí lọ. Torá àlẹ́bí ò lè ṣe kò lè gbára ẹ lẹ́nu sàárè tó wà yẹn. Àbọ̀pá yìí ó lè ṣiṣẹ́ tó ń bára. Àbúwáàbí tí wọ́n ń tẹ̀lé. Sọlé bẹ́ẹ̀ sí pé àkídà tẹ̀ ń parí rẹ̀ ẹ ti kúrọ́ lu àkídà yìí nítorí pé ànẹ́bí ó wà ní dáadáa kọjá ní ti pé hakul ambiya mẹ́yẹ tí mo lè ambiya bẹ̀rẹ̀ hakul agbọ́dọ̀ mi. Sọtá ànẹ́bí bá wá jẹ pẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ wá ní pé mo ń wá pé wàá ta lóru tó ń wá lẹ́bi tẹ́lẹ̀ òní o. Sọ à ń bọ̀ bẹ́ẹ̀ o, ẹ wá tẹ̀lé ẹ wá ń pariwo àkídà fáwa níbí. Ẹ ń gbé àkídà káàkiri. Àkídà yẹn tó ti bàjẹ́ látara irú ọ̀rọ̀ irú àwọn gbólóhùn bẹ́ẹ̀ tó sọ sáà lẹ́bi. Àtẹ̀yí tó sọ sáwọn sàábé, àtẹ̀yí tó sọ síṣẹ́ iná àlì, àtẹ̀yí tí Bùntẹ́mí sọ sí àlì tó sọ sí Fátímà. Láyé bí wọ́n mú Bùntẹ́mí à, mẹ́rin wá Bùntẹ́mí à, tóun lè sọ̀rọ̀ síṣẹ́ iná àlì, láyé pé yàrá alẹ́ àlẹ́bí ni. Wàlá àṣàlùkùn màálé yìí mi ní ẹ́sìn ìlànà wà dẹ́gbẹ́ fi kúrùbà. Ayé àgùrá ni ṣe wá níbi sọmọ ẹni owó bèrè owó ìyàtọ̀ lábọ̀ ẹni tó nídìí lọ́dọ̀ nìkan nífẹ̀ẹ́ àwọn àǹfààní bí rẹ̀. Sọ nígbà náà máa ṣe gbogbo inú ni àgbà máa ṣe gbogbo à ń bọ̀ àbáyé. Àwa náà retí ẹ̀wọ̀ lára díẹ̀ nu tán sọ lánàá ni a wà tún gbé nísìn mo kàn fẹ́ pásítọ́mẹ́ǹtì lórí agbègbè méjì sí mẹ́ta a lè lọ́nu tọ́píkì tiwa ó dídí ìjókòó ń bọ̀ táwa sí lórí gbogbo àwọn ọ̀rọ̀ tó yọ̀ wọ̀nyí bí ẹ̀dẹ̀lẹ̀lá. Àwọn pláàni ti wà nílẹ̀ fún tẹ́lẹ̀ so a kàn máa kí bọ́ náà ní ọ̀rọ̀ dáa nílùú gbà wá lákòókò kó sílẹ̀ ilé ìta ń bá lọ pẹ̀lú ògbó ọlọ́run ẹ̀lú ìṣẹ́ wa lórí a júwe báwọn sàábí ànábì ti jẹ́ a sì wọ́n wáyé náà láti máa fún yín láwọn èsì ọ̀rọ̀ wọ̀nyí. Àmọ́ ká tó wọnú ọ̀rọ̀ lénìí tákàn torí pé lè jọ mọ́rọ̀ àwọn sàhábà tá à ń sọ lọ́wọ́ kásáré yan ẹ já gbọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
ka wa ni comment lori e nibi ta ti bere pe lawon sabi ala bi awon sabi o pura won la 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 se ara won so pura won tara oda ena ku sabi ale won ku sabi sabi wa je baba re Eje koko pass comment na news ani mo di mu bu awon sahaba abi ana la won bu sabi sa won sabi ugura mo e wo eri awon sabi ugura won lo wa jeri feyin na lati le mo bu won e wo eri eri eleyi da eri tari won yi ya abahu al-aql qabla an-naql ya abahu al-aql qabla an-naql la kai lo koko taku eri yoro yi evidence won yi la kai lo koko taku la kai to jina la wi o la kai to jina al-aql as-salim o koko taku oro yi qabla an-naql as-sarih aw as-sahih ka do wule ma weri ka ki e ka fun ara poju we meji kalebi mo fasadu ra'yi to wa bi oro yi eni yani eni ko ni soru oro yi ba ya bi ke mo pe ina jina si mo tibi tibi o si jina si atasawwur salim e ja fun ra wa la pojuwe amma ti baba re fe yawo meji abi baba re fe yawo meta abi baba re pe sunan nabi o fe yawo melu Mary iya ti e wa ni yale iya re oni kini oni yale e ma de oro yo awon aya to kuna si bima ama won aya yugo ala mo pe awon tan ba tin be nle oko tan pe meji meta kini mo se laarin won ama sira won po awon aya yi tan ba wa bere si ni ja awon mo nbura won ti won lala si ara won ya iwo were se gba to ko wa ori kankan se kan mo to kan gbe wa na wole iwo olorun yi iwo se wa na di koko wa mo wale iwo to ori nkan je iwo se to ba won obirin ti mo lala si ara won to atomo yale atomo yawo o wa nsoju kaluku won ta won ya won fi ngu ara won ko ma yawo ke ta bo mo nikan nu won ko wa mo bu kan nu awon yawo baba re jama o bo ikan nu awon omo yawo mererin o wa nbu kan nu awon yawo mererin boya omo yawo keji nbu iya to je yale awon eyan wa pe wa yawo baba re ni omo nbu yi ko wa ni e ki le so yawo baba mi gimi e cha won yawo baba mi go mo bu ara won jama so won balaka yi ti a si gboro mi bayi e gboro mi ye oko oni yawo melu awon yawo wa nbara won ja an wa nbu ko mo kanu awon yawo mere rin ko wa mo bu yawo ya re abi yale ya re awon nso fo mo npe mo bu yawo ya re mo abi mo bu yale iya re mo ko wa ni era kun ki le npa mi so iya le ya mi ati yawo ya mi ga ati ya mi gbogun won jo mo nbu so mo ni la kai ke so mo re omo ko mo ni lodo baba re so any omo muslimi kan ti ba bu awon sahabi annabi omo ko mo ni leyan annabi wa muhammad bismi pe se ba won sabi mo nbura won fakare ma da iyun ki wa yo kan wa pelu yin iya le iya e ati yawo iya e won jo nbura won iwo na wa notice de to fun e ko mo bu yale iya e so bala ka yin demo sa pe ju we ise yi wa sa se la won sabi annabi una da gege bi awon iya fun gbogbo wa annabi wa ni baba wa tin ko wa leko sa annabi na si ti pe re nibi mo nsi lati lu wa lidi fun wa awon aya wa wa nbura won wa nja
awa iwo omo kan na wa nbu kan nu awon iya wa ni mo bu iya won so mo pe eni to nbu bi o ba ti e je ya ti e iya awa nso fun wa pe mo bu iya wa mo o wa nigba na sa won iya wa go mo bu aina dhahabatul uqul wal afham bo la ka isa lo awa doro le e si mo so bi pe e gbogbo ru yin bayi le ni mo ju e ma na ti awon eyan ri sinu inu odo odo ewo odo imo kan abodo mi mo ododo abodo abi gbanpo gbi mo apejuwe kan nu apejuwe keji ti o bi e ko boya apejuwe nkan je ti o ye wa abi o ye wa eje tun wa fi kan kun ko tun le ye dada oma kewu nile yoruba yi iroyin ni soda ko si gbe mi tin soro o kewu lodo alaji agba abaka mani o wa pari me boyo ke dabi o wa pada lo ri ke sanawi re lodo sheikh adam abi abo ka dadi lodo sheikh adam rahimahullah ni markaz lagege o wa pada lo azumratul adabiyatul kamaliya o lo ri ke sanawi re odo afa mi lo ti keun iru ja to wa waye lodo alaji agba laarin alaji agba ti sheikh adam tori ja waye keni kan o ma duwa bi o ti da nkan la wa lori wa jo bara won mu nkan le loju aye won iyen la koja la ta won mi se amaka maya be alaji agba ti sheikh adam rahimahullah awa joja awu wawari awa omo kewu ta wa njo omo kewu labi awon mejeji omo kewu kan wa bu alaji agba awa nso fun pe kai ko to se lenu ko omo bu alaji agba pe a kini o kan dagba ni ko ni mo kankan tabi ko ma kan ma bu sheikh adam bi awon to sele laarin awon omo un lenu do meta yi táwọn jákmọ́lì àti ẹsẹ̀ alúnáka tán lọ rèé fàbàrà kékeré gba gbáńdàlọ́dà àwọn àdàbíyà àwọn yìí sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ wọ́n yà rọ́ padà lẹ́sẹ̀ nípa àwọn náà náà padà yà ń kọ́ ní kíkà nípa àdàbíyà àwọn yà àfáwọn kọ́ ní débi pé àwọn àgbààgbà mọ̀rákísà àwọn jubilẹ́tì ẹ̀dánwò torí àwọn náà ń mọ ọ̀nà táwọn lọ rèé dánmẹ̀ wọ́n fi àbáná kéré gbáńlá kí ẹ̀kan náà mọ̀ abu sheikh adam rahimahullah kára ma sọ fáwọn ọmọ kéwù ní pé káì ẹ má bu ọyọ ẹ má bu ṣe kádàmù hàn ẹ má bu alájàgbà mọ kan ní kí ni ẹ kí ni alájàgbà òní ká má bu ṣe kádàmù òní ká má bu sáwọn àtàlájàgbà gan ṣé wọn jọ bú ṣó bára káyọ ṣé báwọn alájàgbà àti ṣe kádàmù bá jọ búra wọn ẹtọ wá ní fún wọn bí rẹ sí bá ń pàkúta ṣó yẹ ká gbọ́ lẹ́nu. Ọkan ló bá wọn ẹ wá fàpèjúwe méjèèjì ẹ wá gbé sórí ọ̀rọ̀ wọ́n ní kí mùdírù mọ́ bu àwọn sàábé mọ́ irú ọ̀rọ̀ tó ti sọ tá a kọ́ méjì lórí náà tún rìpítì ẹ àwọn sàábé orin kan wọ́n mọ́ sáwọn sàábé gan ò búra wọn bàbá búra wọn ń kọ́ ẹ wọ́n ládìlá sí ara wọn bàbá ládìlá sí ara wọn kí wọ́n ṣe ìyẹn ló wá jẹ́ tọ́fẹ́ yìí man anta lẹ́gbẹ̀ẹ́ àwọn wọ̀nyí ta lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ àwọn tá à ń sọ yìí tẹ́yìn bí wá torí pé tó bá lè mú sàbẹ̀ búra wọn ó ti sọ dẹ̀ tọ́fẹ́ yìí náà man ant nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀ yorùbá nǹkan ṣẹlẹ̀ a máa ti sọ náà nù àjọ wọ náà nù àtọ́ṣe kí ni àá ní ijó òun làáfàá kan ó láyà ni ó mọ balẹ̀ jẹ́ bó ṣe wù ú ni ò ní rẹ̀ ní sọ fún pé káyì bí wọn bá tẹlẹ̀ ń tẹ̀kútẹ̀ lákòókò tá a wà yìí ẹgbẹ̀rún yẹn ní sọ pé kí ni káyì padà ń bẹ̀ má bá sọ fún un lẹ́rọ̀ bí ò bá gbọ́ owó sọ fún pẹ̀lú òun tó le ọlọ́mọsá fún wa ní àgbọ̀nyẹ ọ̀rọ̀ rẹ̀ èyí òun ó jẹ́ ọ̀kan báwọn wọn wá ní ṣe ṣàbẹ́jẹ́ bàbá rẹ ni yóò fáwọn ata ní kí wọ́n bu sàbí mọ èsì ń bọ̀ lórí ìhùn náà ibi náà lórí ọ̀rọ̀ wọn yìí náà ẹja máa gbọ́ lọ.
Ima faye gba keni kankan o bua ni awon sabi talafi bija anabi ni anabi to ye ke bija te sin wi iro le n pa pelu pa anabi le yin bija tora anabi ohun lawon ola to lohun da anabi le tin ta ko yi inshiqaqul qamar ta anabi to lohun oba ni o to wo re wa yi ta ko in to lohun fi pa anabi le awon mo kan dan lo tafsir won lawon kan kan dan alfa ni wa pe ni nijo saturday won le mi mo pa soru yun ngba awon mo soro nbe ani lati mo ni e gbogbo mu'jiza tan mo nka le fa nabi ko si yi to rin le nbe afa alquran ni kan la ilaha illa allah gbogbo se yanu ta nabi se bi ko si yi ta won gba afa alquran ni kan ni se yanu ta won gba ta alquran je pe lai pe yi o ni pe yi bi o je yin loju aye yin awon omo kan tan gbaru terbiya te nko kale yi won pada wa takwa alqurani ohun tori e ti le foundation ti wo bi tako gbogbo n te lo bi tako hadith lona lawon ta lo bi tako alquran en paro ta na kudu ma divi o ta ko ra won iro yen na lawon keferi n panu pe qurani na ta ko ra won ama asalaye ola ko si fun ani oko ati agbara so eleyi o ri di joko o se kini jama o ri di joko ama oro ti o lala fi ani ko se ni ti o defend anabi injo won leyan kan bu anabi ni le ausa me o ta won joba be gbe dajo kale pe ki won ye gi feni na aduo pe kan ye gi fun ni a si man ta ko lori e han ko meji o to mo bi ko ma ko la le lori ti mo si ku se irodu oro awon malikiya te mo paro mo te ni malikiya ni ki la awon malikiya so lori oro ni a ko wa se irodu malumati wa lori e injo na lo je bayi ni pe ko ye kan se kankan fun ni a o le ma paro mo pe anabi le kan defend won defend e e ja ma gbo lo abu anabi no afa yi muhammad abdul wahab ko bu anabi kódà kò ṣe máa gbọ́ nǹkan dájú tí wọn gbọdọ̀ pé ń kéfì yìí sí ó ní tíra ẹ wà gbogbo kan tó gùn tó fi anẹ́bì rí ọ̀pá ọwọ́ ẹ ó ní tẹ ọ̀pá àwọn ìlóore ju anẹ́bì lọ. Yes. Náà bí mo dìrù ti máa ń pa irọ́ rẹ̀ máa ti máa ń pa irọ́ rẹ̀ now in ti o ma buru bi ru oro te la te so yin sin tan ba ni ke present itira e ma toju e sabe te mu se o ye ka lo for information dem wa yi mo la dua bi bua nabi abi o fa nabi we opo owo e o la po owo ohun lo reju ana e gbe jade kari nu tira re e da ko tira e da ko page kari ta ba ti wa ri se ta asubul awon yo se fun ni aba se rodu fo na ẹ sọ pé tíra rẹ wà bẹ ṣe máa ń parọ́ pé tíra rẹ wà nìyẹn tán bá ní ẹ gbé tíra jáde yóò di ẹṣẹ wàhálà lẹbi lọ́ra ta ni ò sí wàhálà lọ́ra tíra. ọkanu ṣe wà pé ń jọ ọ̀rọ̀ bukhari bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ gbogbo àwọn àdìdì tí mo dìrù ta kò láyé irọ́ tán kò máa fi bẹ̀rẹ̀ ni ṣẹ́yìn tán sọ yìí tí ọlọ́run bá fẹ́ sí tọ́lọ́run bá fẹ́ mú wọn dáadáa kankan lọ láyà pa àwọn fẹ dákọ tíra yìí ẹ gbà sí ló ṣe tú chairmandi ọ̀tọ̀ ni tó wà nù tíra yẹn ọ̀tọ̀ ni tó wà mẹ́ o ọ̀tọ̀ ni o ọ̀tọ̀ rẹ ní táwọn sọ ṣe ni tó bá ti wá pọ́n wá kan tó wà nù tíra yẹn jáde mọ́ jẹ́tẹ̀nsì tó bá ti wá takò ọ̀rọ̀ yìí èyí tí wọ́n á fi sọ pé àwọn ṣe mistake wà nígbà wọn mọ̀ wá bẹ̀rẹ̀ sí ní twist yẹ ẹ̀jẹ̀ fún wa ní example méjì ọ̀tọ̀ọ̀tọ̀ example méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n mọ̀ tẹnu méjì yẹn rẹ̀ ń dára ìtazara àtọ́pàdà ń dípà ń fa jàmọ́dà yìí ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ kọ́ yẹn o kìí ṣe ìtazara jàmọ́dà ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí o níjọ́ náà nígbà tí mo dúró kọ́kọ́ tako hadith yẹn pé anabi máa ń bá àwọn ìyàwó rẹ̀ sùn tán bá ń ṣe ìkóṣù lọ́wọ́
ani awala aisha oni fa ya amuru ni fa ateziru ani indona ani fa ateziru yo wa ni kin tubotin fa yuba ashiru ni yo wa baba mi ateziru won tun si tubotin meanwhile nkan kan wa to le tubotin lo to azrar jamuru ni tubotin so azraru ataziru moro pe be ni khalutu ti ba won ta fi lo win kan mi igba won wa ko mo wa pe afa ataziru bo lo se ntu ma si e tubo tin eyin ti won fi wa ko je pe mo si tu ko ye ki n so pe o tubo tin an wa divert buriru ba yi si be enemy gbola ruwa mo ni itazara jamada lo nje be escape route na be wa lo fi ndi lo so di gbigbe dami sabe re so di didi dami sabe re mo lo ti wa nbe so di didi mo lo ti wa nbe so di gbigbe mo lo ti wa nbe e ta lo mo n fe bayawo re ni nkan po ti a wa so pe so di gbigbe abi wa raja ni yawo ah ta lo so fi yawo re ri pe oya lo so di didi to nipa be se sunna didi bo abi ya lo so abere di gbigbe in fact o ba lo so di gbigbe gan e nigbadun te fe se fanu ni oro jima te ba tun mo pa fanu ni alimam ibn qayyim jawzi alayhi rahmatullah wa didi ni babu foro awon ni fanu ni ninu to ko ba funu nul jima o ni ke ma lo so ro ku so di gbigbe kina so di gbigbe wo e so di gbigbe won ma wo ti e ko tutu ni gbigbe obirin ta bere ba ma n gbe gan oko yo nigbadun e o gbodo tun ma lo wa nti o ma bi tutu ni a ma ma so ile kele mo pe imajinle gan taku awon tukutu te ntu yen ko ma lo so kini di gbigbe won e so di gan ma n to di tutu ni a ma ja mada oni tun ma so di tutu kilo bi yen na igba to ti di gan tu lo tu button lo tu button yi o ni lo ogbon wo la wa da ti o fi lo an wa pada si dictionary níbi ìmọ̀ lọ́wọ́ dictionary wọ́n wá ìtazàrọ̀ kó lè fébọ̀ wọn kò fébọ̀ wọn wọ́n sọ di tazìrọ̀ wọ́n wá tẹ́zìrọ̀ wọ́n rí tazìrọ̀ nínú dictionary torí kò sí nílé ládùbáwá náà fi wá lọ wá tarizà ìgbà wọn wá tarizà náà bá gbọ́n lòun méjì pàdé jamada àti àyèbáṣà jamada ó dì ní kò yí kó sọ di dídì làwọn náà wá sọ fún ara wọn di jamada ló ń jẹ bẹ́ẹ̀ so eleyi naa tan so pa abura buwa bi nisin e o ni popo owo o o lore ju anabi lo te ba e ke gba e ta si lati ture o ebi o de ma bi o de won awo ni ba yin gbe jade eyin le gbe eni ba so ebo nle ana fun re lo se kini ka won yen le gbon kokuro ni e gbe jade ke wa tu awon yen eri goto ni ti yin wi oto ni ta won so be ba ko te e gbe jade ti ramadan na fi pari awo pada wa wu oro jade fun ara wa ka yo le mo abo si tense kò sí alẹ́ ní escape route àbí tí ìbá sọ̀rọ̀ mọ̀ lẹ́sọ tó ẹgbẹ́ ọ̀rọ̀ ìmọ̀ àṣírí ìmọ̀ ogun mọ̀ ìmọ̀ tán bá láṣírí nǹkan tú láyé àṣírí ìmọ̀ ló ti tú lásìkò dáwà yìí ìmọ̀ àṣírí rẹ ti tú ẹ lè bo àṣírí ẹ tí o tẹ bá ti ń pa irọ́ báyìí táwọn tẹ ń pa fún ọba mọ̀ àwọn ẹni tí yóò sọ fún wọn pé irọ́ náà ń pa fún yóò sọ tẹ bá sọ kínní kan tá a gbọ́ rí tá a mọ̀ rí àwọn tá a bí ń bẹ nú àwọn àfà wọ́n ń bẹ nàìjíríà wọ́n ń bẹ lókè òkun kí àwọn ìwé lẹ́rù pẹ́ ń bá sọ láwọn fi pé níṣẹ́ mi ìdè tíra náà jòkó sí à ń tó ń bọ́ sí ìyọ́jí kí lẹ́ sọ tásẹ̀ mọ́ wà lọ lọ́sọ́kẹ́ òkun ládùúrà àwọn àfáàtà nílẹ̀ yorùbá yìí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yìí fa gbogbo ọ̀rọ̀ tẹ́ mọ́ sọ yìí wádìí kan lọ́sọ́kẹ́ òkun rí gbogbo wa rújú pátápátá à ń tó ń bọ́ sí ìyọ́jí gbogbo yìí tẹ̀sí ń sọ pé kò rújú gan ẹ̀ ń sọ báyìí orí ìjòkó náà láti mọ rí nákìlù rẹ̀ orí ìjòkó àbí àwọn mọ́tò jáde lánàá inú mọ́tò kan láti ń sọ pé ìwọ ni a tún lélẹ́yìn sọ inú mọ́tò náà làwà ń lọ wà sí ìdí àìwọ ni a tún ní ìwọ ni a tún ní nákùdù yóò làyàn lóògùn ẹ ibẹ̀ náà látún ti ń gbọ́ ìta àti kọ̀rẹ́tì yín tó yẹ kẹ́ tó ṣe làwọn mọ́rẹ́rì alukurani kọ̀tíyù dìláàlà no dìláàlà kọ̀tíyà subútù dìláàlà kọ̀tíyà subútù mẹ́tẹ̀ẹ̀ta dìláàlà kọ̀tíyà subútù inna lillahi wa inna ilayhi raji'un awa wi ele be ti awon eyan ri sinu so oro yi e gbe jade apejuwe kan apejuwe keji ti o ye pe iru oro yi na o tun para tun yi be
àbí tán bá sọ̀rọ̀ lórí ẹ̀mọ́ ló kú bá ti sọ yìí ọ̀rọ̀ kọ́tàlà kọ́tàlà táwọn èèyàn ń parí ọjọ́ ìrùn nínú tó kọ́tà sí kọ́tàlà ẹ mọ́ lọ́bẹ̀ ibẹ̀ ń kọ́ lọ́rọ̀ ti bẹ̀rẹ̀ o ibẹ̀ yẹn kọ́ o ṣé níbi tọ́rọ̀ ẹ ti bẹ̀rẹ̀ bí àdífì yẹn kò dírù fẹ́ tu pé anábíwá muhammad sallallahu alaihi wasallam ó wà nù bukhari bẹ́ẹ̀ pẹ́ni bá ń kírun lọ́wọ́ àbí tẹ́nìkan bá wá fẹ́ gba wájú rẹ̀ kọjá kó dá padà lẹ́ẹ̀kíní wọ́n ní tó bá tún wá padà kó dá padà lẹ́ẹ̀kejì tó bá tún wá padà kó ṣe kí ni mùdírù bá ní àdífì wá wà nù àdífì pé fàtúlùhù ìtí mùdírù kọ́kọ́ kà jáde ni fídíò rẹ̀ ń bẹ́ẹ̀ láti ṣọ̀rọ̀ lé lórí o gbogbo àfáìkún tẹ́mi sọ yìí ló wà lọ́wọ́ tẹ́mi yẹ́ ṣe pé à ń sọ kí ní kí àwọn parọ́ wọn yìí pé gbogbo àfáìkún ẹ̀ ló wà tọ́rọ̀ bá di ká pàdé ilé ẹjọ́ gbogbo ẹ̀ lákòjáde ẹ sọ ilé yìí rọ́ọ̀sì lẹ́pa lásán lẹ́nu pé mo pè yín lọ́ba rọ́ ni àárí rọ́dẹ pa ni ẹni fa kùtùlù mo nílò tí wọ́n ní ó wà ń bẹ́ pọnyẹun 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 ewu a dẹ̀ débẹ̀ kó wá sí fa kùtùlù ń bẹ̀ àwọn èèyàn wá sọ fún wọn pé kò sí bẹ́ pọnyẹun pọnyẹun o mo nílò tún láti máa gbé bẹ̀ pé ìyìnbọn mọ̀ bóyá mi ìgbọ́ lárúbá wa ni bóyá fa kùtùlù bóyá ó ní fún bisikíìtì ni gbogbo wọn tún hó ìgbà táwọn èèyàn tó ju òtó kankan àwọn èèyàn wá pè wọn pé bọ́tà kárámà kú mọ́ lọ fa kùtùlù kọ́ ló wà mẹ́ faliukọ tìlù ló wà mẹ́ àwọn àlọ́ṣe mọ̀lọ́jà rẹ̀ faliukọ faliukọ kọ́tàlà náà máa ń túmọ̀ sí kọ́tàlà ìwò ló jóró náà o ojóró nìyẹn olójóró ló mọ́ ṣe báyẹn intẹ́rò pọ́ wà ń bẹ̀ tẹ́bi tútùkùtù lélẹ̀ kò wá sí mbẹ̀ mọ́ intú ẹ̀kẹ́ sọ ni pé mo ṣe fífà kò tùlù ló wà ń bẹ̀ case closed àmọ́ ìtàn fi máa gbà pé mo rò pé tó wà ń bẹ̀ nìyẹn ó wá di ṣe kọ́tàlà náà ẹ èyí ò náà máa ń túmọ̀ sí kọ́tàlà ẹ ń gbà ń bẹ tanatania ẹ àti kọ́ gbogbo yìí ń pé ó sì ṣù àwọn ọ̀rọ̀ kan bẹ àwọn analysis kan bẹ tán ṣe ń gbà nì tó wù mí pé kí n bá wọn ná díẹ̀ a wọ ọdún sọ́rọ̀ àmọ́ àwọn tán máa ń fà mí pé àná fi ló galẹ̀ pé wọ́n já nọ́ọ̀kì gbogbo ẹ̀ tán já múṣẹ̀ rí àwọn náà àwọn nọ́ọ̀kì wọn ló ga sáfẹ́ káṣẹ̀ nǹkan kù fún wọn nígbà bá tún wá nọ́ọ̀kì wọn tán nu sọ́rọ̀ nọ́ọ̀kì wọn tán nu náà nọ́ọ̀kì wọn nu bàlágà wọ́n ṣe bí gbogbo ẹ̀fìyún lẹ̀ káwọn ẹ̀sìn mọ̀ wípé ayé òun bẹ́ẹ̀ àmọ́ àsìkò ń bọ̀ àwọn kan rí èmi múdá nínú àwọn kan bẹ wọn yàrí mọ̀ yín lọ́wọ́ náà sọ́rọ̀ fún yín ó bá yín kojú wọbẹ̀ so àpèjúwe yẹn ti wà nílẹ̀ so àwa ní fẹ́rùwẹ̀ níbi eléyìí tẹ sọ́ọ̀sì so mọ́dà bíi wàhálà ibrahim allah ipò bu anabi ó sì sọ pé pọ̀pọ̀ òun lọ́la ju anabi lọ afẹ́rí tíra yẹn ẹ kà á bọ́ta ẹ dáko ẹ kà á bóde ká gbọ́ báyìí ká lọ rí yẹn wò ká wá gbé síta àbẹ́mi sọ fún yín ẹ má wù ẹ̀ tán bẹ́ẹ̀ bá gbé jáde tí ramadan fi ló pin àwọn ògbé jáde ara ìjọba ìwòkè ọyìn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ẹ sì wọ́n tẹ̀yìn tú ẹjọ́ tó gbọ́ lọ́wájú torí àwọn tá a fẹ́ kọ́mẹ́ǹtì ní lórí ṣe díẹ̀ mẹ́rin. ẹwà gbogbo kan tó gbìn tó fi àdẹ́bì ní ọ̀pá ọwọ́ ẹ̀. ká fẹ́ rí. ó ní pé ọ̀pá mi lóore ju àdẹ́bì lọ. sọlá rẹ sọ. yẹ́s ẹ̀mí ò ní sọ̀rọ̀ kan tí ò lẹ́rìí. irọ́lẹ̀ pàmẹ́ o ìgbẹ́yìn ò ní sọ̀rọ̀ kan tí ò lẹ́rìí ẹ ti sọ àyèmọye tí ò lẹ́rìí ẹni ìmọ̀ mọ́lì kí bá wọn sọ abalaye kò ní ẹ̀rí irọ́lẹ̀ pàmẹ́ kò ní ẹ̀rí ẹni ìmọ̀ mọ́lì kí gba kí ó lọ́dọ̀ àwọn sọ ahaba irọ́ ni kò lẹ́rìí kò sínú tíra ọ̀rọ̀ yẹn ìfẹ́ ẹnu yín lẹ́bi sọ tó wá dẹ̀ dàbí irọ́ ẹgbẹ́ tíra tó sọ bẹ́ẹ̀ jáde ìbá ti parí wọn láti ọjọ́ yìí ẹni wasil ibn ata ẹ lọ mọ kéwu abul hasan ilẹ̀ aṣíàrí ni irọ́ ni ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn irọ́ lẹ́ pàmẹ́ sà ẹ má bínú ẹ pa irọ́ sà ọ̀rọ̀ yẹn ò lákọ̀ọ́lẹ̀ kò sínú mímọ̀ tó bá dẹ̀ dàbí irọ́ ẹgbẹ́ tíra ẹ̀ jáde tẹ̀bẹ́ ìlẹ́lẹ́fẹ́ jagun ìmọ̀ tó ẹ dẹ̀ gbójú kò bí pé ẹnìkan máa sọ̀rọ̀ ẹnìkan lọ́mọ ekele ogun ìmọ̀ wọn yẹn sọ ọmọ ekele àgbàlagbà níbi ogun mímọ̀ torí kọ̀ tẹ́ ẹ sì fi ń jagun yẹn làánà fi ń báyìí dá torí kọ̀ tún lùjú tẹ́ bá lu torí kọ̀ mí tó wà mú mọ́ni hájà àwa náà bá yìí lo torí kọ̀ mú mọ́ni hájà mo dúpẹ́ pé torí kọ̀ ojú míyà lẹ mọ́ lò á bá yìí lo torí kọ̀ ojú míyà ẹnìkan o ju ẹnìkan lọ lọ́rọ̀ bá dọ̀rọ̀ mímọ̀ ẹni ó ju ẹnì kejì lọ lẹni bá ní tí mọ̀ bá yé jù
ọjọ́ orí kọ́nà bí n tó ìmà. So eléyìí ní sí ẹ ti sọ̀rọ̀ tí ó jọ mọ́ kí ni ọ̀rọ̀ pé yóò lè sọ̀rọ̀ kó ẹ ti sọ àwọn kan tí ó lẹ́rì ìmọ̀mọ́ lì kí tó bá sàbẹ̀ láyé ẹ wá mú ẹ̀rì rẹ̀ wá wá sí níbi náà àtọ̀ ṣé ọmọ ká àbúrò sẹ́ni ẹ wá mẹ́rì rẹ̀ wá sàbẹ̀ ànábì ó ní ẹni tó jù púpẹ̀ lánàbí ẹ mẹ́rì rẹ̀ wá mú àtọ̀ ìmọ̀mọ́ lì kí gbogbo ẹ̀ sọ ihu ni nípo lẹ ti rí yẹn àwọn ọ̀dọ́ yìí fúnpá nu mú àtọ̀ ìmọ̀ mọ́lìkì gbogbo àwọn eléyìí sí ẹ méèkì kílẹ̀mù ni tí ó lẹ́bídẹ́ǹsì à ń bọ̀ wá bẹ́ẹ̀. ẹni onísọ̀rọ̀ kan tí ó lẹ́rù. ẹ ti sọ. pé ọ̀pá tó ń fi ẹ́ ọ̀pá ọwọ́ òun olóore tó ànẹ́bí lọ mọ́ abẹ́rí tí láre torá ànẹ́bí ò lè ṣe kò lè gbára ẹ lẹ́nu sàárè tó wà yẹn abọ́pá yìí ó lè ṣiṣẹ́ tó ń bára. ẹ jákòó ẹdẹ bẹ ẹ mú oúnjẹ tá a bá tú ọrọ yìí ẹ débi pọ́ìntì tó sọ yìí mọ́ torí gbà ànẹ́bí ò lè gbára ẹ lẹ́ nínú ẹbí ò ní tún sí iléeṣẹ́ rí rẹ ṣẹ lọ́rọ̀ yẹn gangan níbi tọrọ àṣírí ọrọ̀ yìí wà gangan nìyẹn àmọ́ kan bọ́ tàwa sọ táwọn bá ti wá kí àwọn wàá kí fáwọn èèyàn ìṣà wà ẹ lè parọ́ mẹ́rin kankan aláṣìírí mọ̀ òbò kò jẹ́ kí ni jọ́mọ́ kó bò ẹ lè bò mọ̀ aláṣìírí ẹ lè wá mọ̀ parọ́ irọ́ lẹ̀ mọ̀ bò. àbúrò àádìí tí wọ́n ń tẹ̀lé sọlẹ̀ bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ àkídà tẹ̀ ń pariwo ẹ ti kúrọ́ lu àkídà yìí nítorí pé ànẹ́bí ó wà ní ta àkọjá ní sí pé hakul nba mẹ́lẹ̀ tí kò lè nba bẹ̀ hakul agbọ́dọ̀ náà sọ́tà nẹ́bí bá wà yẹ pẹ̀lẹ́ lọ́wọ́ rẹ̀ lẹ́bí kìíní ẹ wá rí pé òǹgbà bí wà á ta lóhun tó ń bú ànẹ́bí tẹ́bí ò lè bú. ayọ̀ ta lóhun tó ń bú ànẹ́bí táwọn ò lè ṣe kí ni mùdírù ti admiti pé àwọn ń bú but evidence wọn ni pé torí pé ó ń bú ká tó wá lè gbà kó ń bú ànábì wọn gbọdọ lọ mú evidence wa ẹ kẹ má ní ká àmì evidence bí ẹ ń bú sàbí wa ẹ pàbú rírà ní òpùrọ àbí muawiya ẹ ròyìn ẹ bẹtí ròyìn ẹ dẹdẹwúrẹ àtẹlẹ tẹkẹtẹ ayé ẹkọ ẹyin náà mẹrí àtúbùrọ ànákún nǹkan tó sọdẹkẹ. ẹgbẹ́ àkídà kájí àkídà yẹn tó ti bàjẹ́ látara irú ọ̀rọ̀ ìlú àwọn gbólóhùn bẹ́ẹ̀ tó sọ sànẹ́bí àtẹ̀yí tó sọ sáwọn sàábé àtẹ̀yí tó sọ síṣẹ́ ináàlì àtẹ̀yí tí bóńté ní aṣọ sí àlú tó sọ sí fátímà. ẹni pé mùdírù náà ní ń fi àálù àwọn náà ń tara ń sìn torí pé wọ́n fìlì pé ibinu tèmíà sọ̀rọ̀ sí àlì àbí ó dẹ̀ sọ̀rọ̀ sí fatima àwọn dẹ̀ fèsì kan lẹ́ẹ̀kan wọn lẹ́nìkan láwọn ń bú àwọn sàábé sáwọn sàábé jẹ́ bàbá rẹ̀ mí ìmọ̀ ibi tí àlè ti tán mọ́mùdírù o fatima sóhun ní ọmọwé tán mọ́mùdírù o lóbi mùdírù ni àbálí lóbi káwa mọ́ ló bẹ́yìn ti lóhun n bò lẹ́yìn ti tán máwọn tẹ̀yìn ń sọ̀rọ̀ ń pa wọn nísìn ẹ̀yìn náà tán máwọn mọ̀nàkà ayé ẹ̀kọ́ ni so hada bidaka ẹ fi wọn ra wọn. alákùnlé ha àwọn náà ṣe àti admit pé àwọn ń bú àwọn tí a ń sọ yìí pẹ̀lú gbogbo àwọn utterances wọn yìí ó jẹ́ àmọ̀ pé kò nídi káwọn èèyàn máa defend wọn ayé ẹ̀kọ́ jọ̀mọ́ èyí ò ti clear báwọn tọ́ eléyìí ń kó mọ jésì fún yóò bẹ́ẹ̀ nítorí àwọn sàábé ànábì ẹ mọ ẹbà sọ fún wa pé ẹ lè bú wọn pẹ̀lú evidence páwọn náà mọ ń bú ara wọn kì í ṣe evidence fún yín kò sẹ́rí mẹ́ ẹ padà kán búra wọn àwọn náà jọ tó ra wọn àwọn tó kéré síra wọn nù wọn tó bú àgbàlagbà nù wọn ànábì bẹ́ẹ̀ ni ọ̀hún wí khalid ibn al-walid
injo to bu Abdurrahman ibn Auf annabi kegbe ma lo ma annabi ma so pe kini la te subu aso e gboro mo bu awon sahabi mi Abubakir awon sahabi to de leyin e to tu je agba sahabi injo awon bu Abubakir annabi faduro change e mo lowo annabi ni kini se yin injo mo gbe islam de gbogbo yin pariwo pe ro mo pa Abubakir lo so pe so dakita lo mo so eyin yo ku pe mi ro ku ro ni ti a fi la fun mi abe ni fi le ala o fi Abubakir lorun le injo la won yo ti mo bu Abubakir mo Abubakir awon malaika ma defend here ta won to kere sinu awon sabe ba mu injo kan le nikan bu Abubakir radiyallahu ta'ala an anabi sin be jogo won bu Abubakir anabi ba re eyi o to tu bu anabi tun re o tu bu anabi re ni ah la Abubakir ba ro pe ah abi ko n face fara la anabi fe ni bo pe anabi re ni iyun bu Abubakir bayi de Abubakir ba fun lesi eyin fun lesi anabi wa Muhammad sallallahu alaihi wasallam si dide o si faduro in ba fe mo lo Abubakir ni akramakumullah ataro okunrin yi bu mi ere ni ni emi wa face eyo kan si adidi en lo anabi ni be ni so ri gba ti tin bu o ye bi se bu o la won malaika se fun lesi ama ngba ti won na ti wa ro po to jara re gbe to tin face asetani ti wa joko o be mo bere senu ni emi esi wa bi ta shetani ba wa o se ndide oni ka lu ko lo mo ara re so Abubakir Siddiq da ana ti gugu awon sahabe ta wa leyin re won to ke nikan kan o bu won lo ko pe se ba won na mbura won bi o se to ta won iya le yawo ba mbura won to mo kan nu won o gbodo bu ya le ya re abi yawo ya re ko ni se ba won ya won mejeji na mo bu ara won ti o se to so mo keun to keun lodo afa meji ko bu kankan nu won ko ni tori pa won afa mejeji na mo bu ara won ara ma sa fun alagbo yin oro re iruju mudirul markaz be on lan lo bayi lori pe munabi kin benu awon sahaba eja lonu suratu tauba suratu at-tauba aya 101 suratu tauba aya 101 so ye bayi aya fa a'udhu billahi minash shaitanir rajim وممن حولكم من الأعراب منافقون ومن أهل المدينة مرضوا على النفاق لا تعلمهم نحن نعلمهم سنعذبهم مرتين ثم يردون إلى عذاب Allah baba subhanahu wa ta'ala aya yi aya qur'ani ni mudiru ke unde be na ba tatara be pa won sabi annabi munafi wani to ni gbo Allah ba so pe wa mimman haulakum wa mimman haulakum oluwa ni in be nu awon tan wa pelu yin ni so randin aya lo binal a'ra ninu awon ara oko munafiqun munafiki n bẹ ninu awon to wa sorandiyin sorandi awon wo awon sahaba o jọ ke awon sahaba olohun ba n dajuko won olohun wa n so bawon sahaba pe awon kan bẹ ni sorandiyin o kini won munafiki ni won olohun o so pe yi eyin ni ko yi so pe awon kan bẹ ninu yin o jamo gbo ko so pa awon kan be ninu yin ti won je munafiki koda ko so pe awon kan be lara yin ti won je oni wa mimman haulakum haula o ma tu ma haula mudiru wa be tu arin o o ndo na bi koko bere pelu definition pe awon to ba to pe la nabi ni sabe na bi wa pe to wa mimman haulakum eri ba
sukafini sọ pé àwọn tán wà pẹ̀lú ìdẹjọ́ ń jòkó wájú ànábì tẹjọ́ ń jẹ́ sàábé meanwhile àwọn yíwọ̀n ń ṣe sàábé wọ́n wá ń jòkó ti àwọn sàábé ni ṣẹ́mọ tí ó fi wáyé wa aya tó wà níwájú ẹ̀ láyàrá tí wọ́n yí àwọn sàábé jù kí láyà tó wà lókè rẹ̀ والذين تبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عن وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا الله أكبر ذلك الفوز العظيم أول واتر أيها olúwárí wa sàbíkún náà ọwọ́lù àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n gbáwájú yìí ń gbogbo àwọn sàábé lọ́sì gbáwájú wa àbí ó wá fẹ́ máa pẹ̀jú yà àwọn tán gbáwájú wa wá ó ní bí àwọn muhajiri yìí náà àti bí àwọn ansọ́ọ̀rọ̀ àtàwọn tó wá wá lẹ́yìn wọn tán sì tẹ̀lé wọn pẹ̀lú dáadáa olúwa ti yọnu sí gbogbo wọn bẹ́ẹ̀ àwọn náà sì yọnu sọlọ wọn yọnu sí dọlọhun ṣe mú wọn ọlọrun ni a tún wá pìpì àwọn àlìjẹnà kan fún yín tí àwọn akérèmọdò ń sàn lábẹ rẹ gbére ó ń sin ní àwọn ọmọ àlìjẹnà yóò mọ ṣe mẹ́ẹ̀ gbére làwọn sàábé yìí ó mọ̀ sí pẹ̀lú wa ní dáàlìkà ẹni tó jẹ́ tiwọn yìí alfonso lazim èrè jẹ́ tó tóbi ni ọlọ́run wá sọ̀rọ̀ wọn tán tó yìn wọn tán bẹ́ẹ̀ ó wá dájú kọ wọn pé àwọn kan wá ń bẹ ń sọ̀rọ̀ ń dì yín o nínú àwọn ará oko munafiki náà làwọn òun ń lọ wájú wọn lẹ́yìn ni o kódà àwọn kan ń bẹ láwọn ará madina ni wọn nínú àwọn ará madina òun ló padà jẹ ọgá àwọn munafiki èyí ò ní abdullah ibn ubay ibn salun olúwa ni wọn marọdù alanifa wọn ti mùkún sínú kan máa ṣe wá munafiki ẹ máa wo ọlọ́ni ya nabi láta àlámù ìwọ ò mọ̀ wọn o àwọn alámọ̀ wọn ọlọ́ọ̀lá nabi ò dámù nàfìkì mọ̀ ayú ẹ̀kọ́ ẹ̀yìn yíwá ń délé yẹ̀yìn ní muhawiya ń bẹnu mùnàfìkì a ní kí ló dé ìwọ ọmọ tí mọ̀ ń kọrin o ó sì gbọ́ lẹ́nu mùdírù náà ni ó ní ẹ̀ ń torí pé muhawiya wọn padà ka tán ra wọn ní gbogbo orúwà tán wù yìí mùdírù náà sọ bẹ́ẹ̀ pé gbogbo wà tán wù yìí jẹ́ káwọn mọ̀ káwọn mùnàfìkì nu àwọn tọ́lọ́lá nabi kò dáwọn mọ̀ ẹ̀yìn lẹ́yìn wá ń dáwọn mọ̀ lẹ́yìn wá àdáàbò sí pé muhawiya ń bẹnu wọn ẹ rí yín dà lórí ẹ̀ ọlọ́run láà nábì kò dá wọn mọ̀ bó lẹ́yìn ṣe wá ń dá wọn mọ̀ olúwa ní ìrà nábì láta àlámù ìwọ ò mọ̀ wọ́n àwa la mọ̀ wọ́n ọlọ́run láà sì fi àjẹ́ wọn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ilà àdáàbì ọlọ́run láà wá padà dá wọn padà síbi ìyà tó tóbi ọkàn nu olúwa wa ni ẹ wo olóòní pa ákọ̀rú náà ọlọ́run láwọn kan tún wá ń bẹ àwọn yìí náà wọ́n wà ọlọ́run láwọn àwọn yìí ní tiwọn àwọn rí aláìsí ẹ̀sẹ̀ tánṣẹ̀ kọ́là kúrú àmẹ́ lánṣọ́ọ̀lẹ̀ hanuwa ákọ̀rọ̀ ṣe yìí àwọn ní dáadáa tán ṣe àmọ́ wọ́n tún láwọn wà àwọn ẹ̀sẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ ọlọ́run láwọn yìí ń ó ṣe é ṣe kémi ọlọ́run ọ̀bọ̀ padà gba tútù bá a tiwọn ṣẹ́ríkó ti parí ọ̀rọ̀ mùnàfíkì pé yà lówó fìjà wọn yìí o àwọn eléyìí ni ó ṣe é ṣe kó ń mójú kúrò fún wọn bóyá àwọn ẹ̀ táwọn mùnàfíkì ti tàn jẹ́ tí wọ́n pa wọn yìí wọ́n ti dọ̀rọ̀ rúmọ́ lójú ìnàlọ́ àkọ́fúrún ọlọ́lẹ́mi ọlọ́run ọba aláforíjì oníkẹni mi bó lẹ́ ṣe máa lóru ayé àwọn mímọ́ háúlàkún pé ńgbà náà ẹ àwọn mùnàfíkì ń bẹnu àwọn sàábé háúlà àwọn ló wí sọ̀rọ̀ ní yìí wọ́n lè wà wọ́n lè jòkóń bí ẹ bá wà wọ́n lè nílé lẹ́gbẹ̀ẹ́ yín wọ́n lè mọ gbé pẹ̀lú yín àmọ́ kí náà jẹ́ mùnàfíkù wọ́n èé sára yín kálára wọn ni wọ́n ni yóò dà wọ́n papọ̀ lọ́wọ́ bó dà wọ́n pọ̀ ló fi níwà mí mẹ́n háúlà kún. ẹ̀yin gẹ́lẹ́ jòkó wájú ẹ̀ wá nígbà
àwọn kan bẹ àwọn kan sí bẹ ní sọ́lá ń di wà yóò elégún ni wọ́n mú dájú kẹtẹ́ ẹ̀dùkú yìí àwọn kan bẹ ní sọ́lá ń di yóò kí ni wọ́n ẹ̀dà kò sí ara yìí ni wọ́n nù wọ́n wà lọ́tọ̀ nù ọkàn nù ẹwà ní sọ́sọ́ rátọ̀ nìsà àyà kejì tí mo dírù mọ́ lò àyà 81 sọ́rọ̀ tó nìsà àyà 81 kí ló lu ara wí wáyé kúrò látọ̀ àti ọlọ́pọ̀ fàyídá bá rọ́sù mìírìn bí kàbà yẹ tọ́ ìfà tó mìírìn bá yẹ tọ́ Allah akwa fa'arida anhum wa tawakkal 'ala Allah akwa wa kafa billahi wakila Oluwa ni yaquwa yaquluna ta'a wa yaquluna ta'a Allah ba subhanahu wa ta'ala on soro won bo o wa ni won ma so lenu won pe ta'a iri annabi e wala tele o Allah ni won ma so be Ọlọ́ ni a ma sọ́rí tọ́ àtàn sọ páwọn ń tẹ̀lé ọ̀hún. Fa ìdá bá rọ̀ zúrú mìírìn díkà tó bá wá di pé wọ́n dìde kú lọ́dọ̀ rẹ̀. Nbọ̀ wọ́n kú lọ́dọ̀ rẹ̀ o. O ni mú díru fi lọ gbé definition rọ wá. Pẹ́ni tí ń jòkó tí ànábì ni sàábé. Nábì á ní tọ̀, àwọn eléyìí náà tọ́lọ̀ ń sọ yìí nìsí. Ọlọ́run ni wọ́n kú lọ́dọ̀ rẹ̀ ó túmọ̀ sí pé àwọn tó ń bẹ lọ́dọ̀ rẹ̀ ni ọlọ́run fẹ́ ròyìn wọn àwọn sì ti gbà pé àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ni ó ní sọ̀hábí lábí ẹjọ́ ìpé irọ́ àwọn ẹlòmíì náà máa ń bẹ lọ́dọ̀ ànábì wọ́n ń jòkó pẹ̀lú ànábì wọ́n èyí tí ẹ ṣe mùsùlùmí mọ́ àwọn ẹṣẹ̀ mùnábì kí kẹfẹ̀rí pọ́ńbélé ni wọ́n kẹfẹ̀rí kí ni pọ́ńbélé àmọ́ àwọn eléyìí mùnábì kí ni wọ́n àwọn máa ń jòkó sọ́dọ̀ ànábì bí ìgbà táwọn náà wá gbọ́ wá sí ọlọ́wọ́n sọ ọ̀nà pé irú wọn ni wọn ò máa sọ lẹ́nu wọn pé tọ́ à tí ẹ là ń tẹ̀lé o. ọlọ́run ni àmọ́ bá bá wá kú ò lọ́dọ̀ rẹ tán. ọlọ́run ni àwọn kan nu wọn ò wá lọ kóra wọn jọ wọn ò tún wá máa dìkú kù wọn ò tún máa sọ àwọn nǹkan míì tó yàtọ̀ sí rẹ ànábì ti sọ fún wọn wọn mọ kí àwọn kéwù mi tó yàtọ̀ sí ìtìrí ànábì ti ké fún wọn olúwa ní ọlọ́run ní sọ ní gbogbo ń tán lọ́rin sọ kẹ́lẹ́kẹ́lẹ́ tán sọ nígọ̀rọ̀ èmi ọlọ́run bá bá wọn kọ gbogbo ẹ̀ kalẹ̀ wọ́n gbé wọ́n gbẹ̀sán rẹ̀ olúwa ní ọlọ́run ní ànábì fa àárín ànúhu sọ rírù wọn bá wọn ìwọ gúríkù lọ́dọ̀ wọn ni o mọ bí sí ara rẹ pẹ̀lú wọn o sìgbára lé ní ọlọ́run ọlọ́run ni èmi ọlọ́run sì tó ọlẹ́ni tó ọmọ agbára ni ẹ dákun bóò lélẹ̀ tí wájọ máa ń sáré àwọn mùnáfì kí náà sọ ń bí agreed gbọ̀gádẹ́ torí definition bútẹ́ ti mú wà ní pé ajẹ́pára àwọn sàábé ni wọ́n ń sọ ìyàwọ́n sàábé kọ́ àwọn mùnáfì kú náà tá ń jòkó ti ànábì tá sì ń jòkó ń bi tá ànábì ti ṣe wá sí ànábì òsì dáwọn mọ̀ ẹni gbogbo kálukú mọ̀ ń jọ́nà ju abdullahi bin ubay ibn salun láàbí sọ pé rúwọn bá wọn ń jòkó pẹ̀lú ànábì ìdájọ́ wọn wá dà gẹ́gẹ́ bí kàńdá tí ń bẹ nínú ìrẹsì kàńdá nù ìrẹsì sí ìrẹsì kòkòrò inú ẹwà sẹwà ni pàǹtí inú ẹwà sẹwà ni ẹ̀rọ kò ní kálukú lọ kí ó àwọn ọ̀rọ̀ tí ẹ̀ wá gbọ́ ìwọ̀n wọ̀nyí ẹ̀ wá jòkó títọ́ ẹ̀ máa fi sọ̀rọ̀ sáwọn sábẹ́ ànárí ẹ̀rí wọn méjì nù ìrújú ẹlẹ́ẹ̀kẹta tó rọ́jọ́ ti ń lọ a sì fẹ́ wọnú ìhùn náà irújú wọn ẹlẹ́ẹ̀kẹta ó ní hadithu kan ti ń bẹnu sahih muslim ó gba àwọn ọ̀rọ̀ yìí láti tú sẹ́yìn
láwọn àgbà tí àwọn ọ̀rọ̀ gbogbo àsìkò lockdown gbogbo ọ̀rọ̀ yí láti yẹn nìyàn a máa gbọ́dọ̀ ọ̀fẹ́ kíkálukú kó lè máa jẹ́ pé ọjọ́ tó bá ti ń gbégbé kú gbédé gbogbo ọjọ́ lọ́ba ní kan láǹfààní àti gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí ọ lè máa léṣi ẹ̀ lọ́wọ́ kó tó délẹ̀ wọ́n ń sọ báyìí èsì ti ń bẹ́lẹ̀ ni wọ́n ń sọ antivirus ó ti máa bẹ lọ́dọ̀ tiẹ̀ ká tó gbé virus wọn dé ọ̀rọ̀ tí ò bá lọ́rọ̀ nú kò lọ́rọ̀ nú náà ni ọ̀rọ̀ tí ò bá sọ̀rọ̀ ńbẹ kò sọ̀rọ̀ ńbẹ náà ni alhamdulillah àwa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ìrújú mi ìtàn wa mọ̀ wá ó ní pé àwọn hadithi kan bẹnu sahih muslim ọmọ hadithi náà annabi muhammad sallallahu alaihi wasallam annabi sọ hadithi ó sì lálàáfíà ayé ẹ̀kọ́ ni annabi ní fi ashabi ithna asharo munafiqan fi ashabi ithna asharo munafiqan àwọn abẹ́ tó hadithi wọn ní annabi ní ìbẹ̀ nínú àwọn sàábẹ̀ mi ìbẹ̀ nínú àwọn sàábẹ̀ mi ìfìnà àṣàrọ̀ mùnáfíkọ́ àwọn mùnáfíkì méjìlá àwọn mùnáfíkì mélò wọ́n ní ṣe annabi já mọ̀ pé lára àwọn sàábẹ̀ òun ló wà àkọ́kọ́ irú hadithi yìí kò yẹ kẹ́yìn ó gbà kò yẹ kẹ́ jẹ́ kí ni jama kò yẹ kí ẹgbà èyí ò se mọ́ gbarú hadithi yìí tó hadithi yìí ti takọ ayà kò ránì tó pọ̀ láti ké fúnra wa ayé ẹ̀kọ́ ni àwọn sọ́fún lè mọ̀nábì kí náà ti ké kọjá tí ó pé ó jẹ́ káwọn sàábé different tó bá ti wá di pé irú hadithi ní wá ìṣe yìí nígbà hadithi ẹ̀bá ló ta okùn ránì kí lẹ́lẹ́ mọ́ ṣe ó yẹ kẹ́ takọ ní kẹ́lọ́ ìṣítakọ kùránì àmọ́gbà tó yẹ pé needing agenda ẹ sì níbi ẹ ń lọ àwa náà sì mọ bí ẹ ń lọ ayé ẹ̀kọ́ jọ̀mọ́ ibi ẹ ń lọ náà làwa náà wá lọ rí jókòó tì láti fi ṣàlàyé ọ̀rọ̀ àkọ́kọ́ nù ẹ̀kejì onífàwà gbà pàdìbì yóò takò ayà kùránì ìyàtọ̀ ń bẹ láàrin kí lárúwá ó sọ pé fi asọ̀hábí àti kó sọ pé mí asọ̀hábí káàdì tó sọ ni pé mí asọ̀hábí a sọ pé à ń bẹ lára àwọn sàábẹ̀ mi ò ìfìnà aṣárọ́ àwọn mọ̀nàbì kí méjìlá ká ló bá sọ pé mí amúgbàdé ẹ̀gbọ́n lárúwá wá fídó wìn ní pẹ́tọ̀ àwọn sàábẹ̀ mi tọ́já wọn tí wọ́n gbà mí gbọ́ tí wọ́n sì dúó tì mí àwọn kan wá ń bẹ náà tán mọ́ ń fẹ́ darapọ̀ mọ́ wọn àwọn mùnáfíkì ni wọ́n wọ́n sì jẹ́ méjìlá ashabu sire gbólóhùn tó fẹ́ jú ni so ọ̀rọ̀ tó yanjú ni al-imam muslim alayhi rahmatullah àbí alimamu nawawi nínú sharhu sahih muslim wọ́n ṣàlàyé hadithi ọ̀hún dáadáa kò lè yí ti wá rí ti ń ibo ni min ashabi ti wá ń túmọ̀ sí fi ashabi fi ashabi yẹn ọ̀nà tẹ́ẹ̀fì tú o ní àyà tó níwà mímọ́n haúlà kún mínà àárọ́bí munafiquna wa min ahli al-madina won wa won ma wa so randi yin won wa won joko sibi da joko won ma gbo wa si pelu lodo annabi ama won e se ara yin won e se ara won mo do ti jo won sabi annabi Allah ma sha fun alagbo yi oro re jama muslimi ogun tin ja won sabi annabi le yoruba won lawa na làwọn náà rí o wọ́n ni ẹ mọ́ bú àwọn sàábẹ́ ànábì mọ́ ẹ mẹ́rin wá pé sí báwọn sàábẹ́ ànábì náà mọ́ ń bú ara wọn láìláà kí lẹ wá ń bínú pé
àwọn kan bú àwọn bàbá kan lẹ̀ yóò báyìí sí ayú ẹ̀kọ́ ni sáwọn bàbá wọn náà búra wọn ni tí àdámọ̀ bú àwọn àfá ẹgbẹ́ wọn gbà náà lọ láwọn àfá ẹgbẹ́ wọn láwọn àfá tó jù wọn lọ́gán wọn ní tán sọ pa alájá àgbà ni ìbọn ṣe orí wà sí nítorí wọn ẹ̀jọ̀ tí wọn ti wá sọ dẹ̀ tó fún akádi pé káwá mọ bú sí àdámọ̀ kí ẹ̀kọ́ ni ẹ má bùkọ́ ni ọ sí àdámọ̀ gan náà mọ bú alájá àgbà ẹ ṣe àrà alámùsùmá àkún kanáà fàárì pẹ̀lú afrakùnmọ̀ ẹkún ọlọ́run kò sáà nùwà ọlọ́run kò fún alágbọ̀ yí ọ̀rọ̀ rẹ̀ ìbíra dúnlé ni àwọn ìrújú wọn tí wọ́n kó wa táàrí ònú o àwọn ìrújú wọn tá ṣe kí ni èyí táàrí rí àwọn èyí táàwá rí un náà níjọ abá ti ń gbọ́ náà láwọn fèsì lórí ẹ̀ kò sí yìí tẹ́ sọ tẹ́ mú jẹ gbé ọlọ́mọṣà fún alágbọ̀ yí ọ̀rọ̀ lábẹ́bẹ́ àwọn ọ̀rọ̀ kan wá ń bẹ tá a fẹ́ gbé ẹ̀wò maikrofóònù wa bàjẹ́ njó ní àti wá gẹ́ẹ̀tì míì lé ní àwí ẹ̀kọ́ bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni a ní fídíò kan tá a fẹ́ rekọ́dù ń jẹta a wá rekọ́dù ẹ̀ lénu inshallah ọlọ́mọṣà fún alókun àtàgbára bí a lẹ́yìn wákàtí méjì ṣiṣẹ́ àwọn táwí yìí òdìrú pàṣẹ ẹ̀ sáwọn jákúmọ́lì àwọn náà wá ń pẹ́ láàrin ara wọn wọ́n jọ wá máa ń tẹnu mọ́rọ̀ kan ibinu tèmi àpààyàn a wá ṣàgbéyẹ̀wò inshallah ìní náà ọlọ́run pa wá tálápààyàn gan nínú iṣẹ́ adámọ̀ tó ń sọ àti yàwá kàmánì àmì àti sheikh islam tèmi àti muhammad tálápààyàn náà mẹ́tẹ̀ẹ̀ta afẹ́mọ̀ a sì ká tí ìlàṣẹ́ adámọ̀ jáde ẹ abẹ́lọ́wọ́ lọ́mọ́sá fún wa ní ọkùnrin àtàgbára so gbogbo àwa mùsùlùmí òdodo káàkiri ayé gbogbo ayé nínú oṣù ramadan gbóò làwọn èèyàn ti gbọ́ wà sí tí ó sì wọ́n láǹfààní òun làwọn èèyàn mọ́ ń dù gbóò láti bá ara wa sọ̀rọ̀ náà gbóò làwọn èèyàn sì mọ́ ṣe tìlá wà tó lọ́kọ̀ àmọ́ ìwà àdánwò tó bá wà nílẹ̀ yorùbá nínú ramadan náà tó yẹ ká ráyè mọ́ ṣetán lọ àsìkò ni mùdírù tí wàá mọ́ ráyè kán mọ́ túdi ọ̀rọ̀ tí ó mọ́ bẹ́jọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ̀ táwọn èèyàn wo pé ìfirú ọ̀rọ̀ yìí lẹ̀ léwu àmọ́lọ́mọ́sá fún alókun àtàkùnrin ọ̀nà kò sì gbà wá láyé jù báyìí lọ ìbílẹ̀ àdúrà ni wọ́n sáré lọ́hàmà wọ́n sáré lọ́hàmà àlà àbdìkọ̀ rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in a máa ń ṣètò kan àwọn ẹ̀bùn mú àwọn tíra ní wá nínú àmọ́ ìta aṣọ lé ní iná ó yẹ ká lè bèèrè ìbéèrè lórí ẹ̀ ok ọ́gá ìgbàbá náà láwọn ní wákàtà ẹgbẹ́ dábà wọn sábẹ́ àndẹ́rẹ́ ẹwà dákàrí àwọn kan náà ẹrù ọlọ́run bá kan sẹ́ndì ewì kan sí mi mo sì gbọ́ láàárọ̀ ikọ̀ ni ọ́n dàbí pààrọ̀ yìí náà mo gbọ́ àmọ́ èyí tí ìrìṣẹ́ sí lórí ẹ̀ aláhàpá ọlọ́run sọ̀rọ̀ ilẹ̀ tó ráwà yìí gan tó ju wá ń hàn yìí gan gbogbo ọ̀nà náà ti fẹ́ fi ṣe wá ń ṣùtá ọlọ́run ò fún wọn sí ọlọ́run sí ní fún wọn sí Thank you.
ẹbẹ̀rù ọlọ́wà àlùfáàdùgbò yìí ẹbẹ̀rù ọlọ́wà àbúrẹ́ ìràtí ẹ̀bù lára sàmì ni àbúrẹ́ àbáàdùgbòyí ẹ̀rẹ̀rù olúwa ẹ̀ àfá ìlú àfá ilẹ̀ yorùbá ẹ̀bẹ̀rù olúwa tó rádúgbò yìí nìkan kọ́nà àwọn wà káàkiri ní ilẹ̀ yorùbá ẹ̀yìn àfá ilẹ̀ yorùbá ẹ̀bẹ̀rù olúwa torí àwọn kan náà ń bẹ́ lọ ní tọ́jọ́ níṣẹ́ òní àbúrẹ́ ra tí ẹ̀ ń bú lára sàmì àyíwá àbúrò ìrìnà tí ẹrù olúwa sàbí mọ̀ ọ̀rọ̀ olúwa ara mùsùlùmí ni ọlá ẹ̀ wọ́lá ìyàbá ńlá ọlọ́wọ́ ara wọn ni àbúrò lílá tí ẹkùn bára mùsùlùmí máa lọ́wọ́ nígbà lọ́wọ́ ọ̀nà ẹ̀pà àrùkù yìí ẹbẹ̀rẹ̀ olúwa bára kálá fi okùn bẹ̀ àwọn sàtúyà lọ́pù ti bẹ̀ wá júná wọ́n ti gba wá júná wọ́n gba wá júná àwọn àníká múra wọ́n ti gba wá júná wọ́n ti gba wá júmọ́ ẹgbà fún wọn ni o ẹgbà fún wọn ni ara musulma wa musulma wa ma sha Allah ara musulma wa egba fun won ni egba fun won ni egba fun won ni ara musulma wa ara musulma wa o ẹgbà fún wọn ni mashallah tabarakallah barakallah fíkùn àbá àmúkà sí wà ní ọkùnrin kọ́kọ̀rọ̀ kíbi nǹkan ok ǹjẹ́ ṣe fún wa rí transfer láti bẹ́yìn náà ẹ máa wùlẹ̀ jẹ́ ajó pẹ́ jìnà orí ìjòkó yìí náà láti sẹ́ndì ẹ̀ sí ẹ máa bá pe àkáǹtì tí jíjì lẹ́lú àbí ló bá fi wọn ẹ máa kọ́ wá ní ẹ padà bá kọ́ wá agbọ́rọ̀ fún ilẹ́bùn ilé nílé ní barakallah fíkùn èèyàn kan sẹ́ndì ewì sí mi ẹ̀rí whatsapp mi wá dáná mo ti ń try láti confirm number yẹn ẹ tọ́lọ̀ bá ní kẹ́ni ọmọ ẹgbẹ́ wa káwọn kan ti ẹ̀pẹ̀ kan wá kébì àríwò ni ok ó dà kẹ́ni ẹ̀rọ sọ I sent one to you on whatsapp bóyá ni ẹni sọ̀rọ̀ yìí kẹ́ni náà pè wá kárí wọn èmi náà bẹ́ báyé ká ọ̀ àhá ṣe ni níwá ẹni ń kọ́ ìwò ẹ̀yìn ìgbẹ́ ni ah hello sábà lẹ́kọ̀ọ́ wà lẹ́kọ̀ọ́ mọ̀ sálàmù arámọ́tòlá hello hello láàmù
gbẹgbà ìbéèrè. Àti ìṣèbéèrè lé ni, à ń wá àwọn tí a kéwì ni, a fẹ́ kéwì fáwọn sàábé. Èèyàn kan ti wá sẹ́ndì ewì, a fẹ́ kẹ́ni náà pè wọlé ẹ̀yìn kọ́. Ẹ̀yìn náà lọ wá ewì ewì. Àwọn tó bá mọ̀ àwọn tó ń mẹ́wì ké kan lọ́wọ́ kan wá kéwì fún wa, Ramadan náà ti ń lọ wáyìí. Àwọn àríyẹ̀ kankan tó lè bá wa kéwì fáwọn sàábé ànẹ́bì. Ẹni ìbéèrè làwọn fẹ́ gbà. Àwọn oníwákàtí léwì lèmi sì fẹ́ dá lọ́lẹ̀. Bóyá tàbí tún ní wákà. Àwọn mélòó ni wọ́n? Àwọn wákà wákà yín gbàgbọ́. Òkè máìkì wọ́n pọ̀. Àwọn bẹ̀rẹ̀ lábórétì ẹ̀ ní ẹ̀. Máṣáàlá. Wọ́n mọ̀ ní elégbè. Máṣáàlá. Tàbárakàlá. Wàríkùnmù sára mara pàtàlá àwọn àtàtà. Nímọ̀ bí ẹni tó kéwì ní pẹ̀lú. Wàríkùnmù sára mara pàtàlá. Àdùmọ́ ti ní àmì mẹ́tọ́ta. Kí lẹ́pẹ́? Àdùmọ́ ti sáà ní. Tí a yìí lẹ kéwì fún wa? Kìí sí mo kéwì fún ìjọ. Ẹni tó kéwì lá, tí a yìí fẹ́ kéwì ní àbí kí lẹ́yìn fẹ́ ṣe? Ìfẹ́ kéwì lẹ́yìn. Ó yẹ ké fún wa ká gbọ́. Ẹ̀má bú sáhàdé àbúrò rẹ̀ rírá. Wá kàlẹ̀ ń dá yóò. Wá kà ní amẹ́mọ́ dá lọ. Ẹ má bú sàábé àbúhùra ìrọ̀ à ń gbọ́. Ẹ má bú sàábé àbúhùra ìrọ̀. Àbúhùra ìrọ̀. Ó wà nínú àwọn ẹ̀tọ́bí òkú ẹ̀sìn mú. Mùdírù àgbègbè tí wọ́n ń pè lájá. Bẹ́ẹ̀ni rẹ̀ kú níbi tóbu àbúhùra ìrọ̀. Ẹmẹ́bù sọ́hàdé àbúhùrẹ́yìnrá. Inú àfà oníkìjìká tó fi tè jẹ́ra. Ẹmẹ́bù sọ́hàdé. Kí ni yóò kí ẹwọ ọ̀rọ̀ yóò kí ẹ̀ dáadáa? A gbọ́ yóò. Ẹ kí fún kọ. À ń gbọ́ yìí. Wọ́n pín. Ẹmẹ́ bú sọ́hàdé àbúhùrẹ́yìnrá. Àbúhùrẹ́yìnrá. Nínú afá tó bí òpó ẹ̀sìn mú lómi wá. Mùdírù àgbègbè yìí tí wọ́n gbé lájá. Tí wọ́n gbé lájá. Ok. Ọ̀pọ̀ àbúhùrẹ́yìnrá. Well, wákà yín àti gbọ́, àmọ́ ìṣàlá. Ẹ sẹ́ndì àkáǹtì yín, àábùn yín ní 2000 naira. Torí wákà yín kò kílẹ̀, kò mílẹ̀ dáadáa. Àbọ̀ torí pé ẹ ti ẹ̀kọ́ ilé yìí náà ti ẹ̀ sọ̀rọ̀, àábùn yín 2000 naira. Ẹ sẹ́ndì àkáǹtì yín kárí. Nọ́mbà tí ẹ pè yín náà ni, nọ́mbà yìí náà sì ní kí ẹ fi sẹ́ndì ẹ̀. 07-07013. Kí ẹ sì kórúkọ yín síbi ẹ ti kórúkọ yín lẹ́ẹ̀kan. Tó bá ti dùn dáadáa. Tó bá ti dùn, bàbá kan ilé yóò kò kún kẹ́kẹ́. Mùdíwú sì máa ń bẹ́ kí nǹkan kún kẹ́kẹ́ láti ilé. Ṣé ilé yóò kún kẹ́kẹ́? Náà, ẹ̀hẹ́ àwọn bàbá kan ilé yóò à ń gbọ́ yẹn yà bá. Ojiṣẹ́ ọjọ́ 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 ọj
Ayọ̀kọ̀ a máa nílẹ̀ lùyìí, a dúpẹ́ fọ́lọ̀ ayọ̀kọ̀,
ọlọ́gbọ́n mẹ́wọ̀n anílẹ̀mẹ́ agbáyé ayọ́ ẹ̀bọ́ aládó àdínlẹ̀ aládó tọ́yíwá ok anílẹ̀ anímọ̀sálásí àbí gbogbo àyí táwọn dákọ̀ yìí lánílẹ̀ ládúgbò yìí ni o ní iwájú sí máa mẹ́wọ̀n ilẹ̀ mọ́kúbárọ̀ anílẹ̀ 2 acres ayọ́ ẹ̀kọ́ alábẹ́bí kọ́tẹ́kù ọlọ́mọ́sá bá parí ẹ̀ à ń ṣe yóò náà lọ́wọ́ bá tí wá ní káàkiri tí ẹ pẹ̀lú bàbá wa kọ́ kẹ́nìkan wá ní wa pé ká fi gbogbo ta ní ilẹ̀ wọ́n lé wọn nílẹ̀ wọ́n lé wọn nílò bàbá wa wọ́n lé wọn nílé wọ́n lé wọn nílò bàbá wa pàǹgbọ́n omi ní tí káàkiri ogunbi ti máa fẹ́ lọ láyé azikin àkì mọ́tò mọ́lẹ̀ gírígírí ikọ̀ àwọn ọmọ kí ó síbẹ̀ ogbó mọ́ lọ́wọ́ àti káàkiri kán wá ní ẹ̀sìn kan wá gba islam kán sì gba mọ́tò lọ́wọ́ mi kán wá ju mílẹ̀ polówó kí wá dẹ̀ tí gbẹ̀sẹ̀ rìn tẹ́ mo ti wà mo yà ọ́ lẹ́gàn o ìrìn 2 kilometers lásán mi lẹ́rìn máa mọ̀ lágùn tí máa mọ̀ mí ni o kán wá lé mi kú kán wá ní mọ́ bẹ́sẹ̀ lọ rúbí sí kánù wọ́n lé wọn nílé wọ́n lé wọn nílò bàbá wa wọ́n lé wọn nílé wọ́n lé wọn nílò bàbá wa wọ́n lé wọn nílé wọ́n lé wọn nílò bàbá wa wọ́n lé wọn nílé wọ́n lé wọn nílò bàbá wa ọlẹ́bí pa wọ́n lẹ́kọ̀ọ́ àpá wọn ìyá wọn sọ ha eléwà mi kíni kan fún tó fi dé bi pé òkúta ni wọn so máa nù tó fi dé bi pé òkúta ni wọn so máa la ilaha illallah allahumma ardo an sahabati rasulillah اللهم اغفر لأصحاب رسول الله اللهم ارحم أصحاب رسول الله اللهم اغفر لهم اللهم اعف عنهم اللهم عافيهم اللهم تقبلهم بقبول حسن اللهم تقبلهم بقبول حسن اللهم تقبلهم بقبول حسن اللهم اغفر لنا وارحمنا اللهم اغفر لنا وارحمنا واعف عنا وعافينا ونجنا من عذاب النار اللهم اعتق رقابنا من النار اللهم اعتق رقابنا من النار اللهم اعتق رقابنا من النار ولي واني له ولي واني له بابا ولي واني له ولي ولي واني له ولي واني له بابا
سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته